bí forex gbogbo nǹkan tó wà entails nípa forex gbogbo àwọn nǹkan tó yẹ ká mọ̀ everything so èmi ni máa take wa lórí àwọn forex classes wa yìí for the next couple of months so you are welcome once again and so a máa bẹ̀rẹ̀ You're topic welcome. yeah a máa bẹ̀rẹ̀ topic wa but kó tó di pé a sọ pé a wọ forex gangan fúnra ẹ̀ a need láti understand kó tó di pé a sọ pé a bẹ̀rẹ̀ sí ní trade àbí kankan bẹ́ẹ̀ yẹn a need láti understand àwọn nǹkan kan tó make up forex kí ni forex gan fúnra rẹ̀ what are the things we need to know so òun ni a ti ṣe ètò gbogbo ẹ̀ fún wa so that bá ṣe ń tẹ̀síwájú kẹ́yìn náà máa bá wa lọ so tẹ́ bá ní àwọn kankan tó yẹ pé kò yé yín bá ṣe ń tẹ̀síwájú ẹ ní àǹfààní láti béèrè and again tí a bá ti tó bá ti di pé mò ń ṣàlàyé àbí mò ń ṣe àwọn explanation mo fẹ́ rọ̀ wá lọ́rùn ká máa try láti mute mic wa so tá a bá mute mic wa ó máa jẹ́ kí àwọn tó kù náà kí wọ́n lè máa gbọ́ mi dáadáa so ẹ mọ̀ pé oníkálukú wa wà ní different places so there can be some kind of background noise tó yẹ pé wọ́n máa fa káwọn yòókù má gbọ́ àbí kí ọ̀kan máa ṣẹlẹ̀ so the only reason tí a lè fi unmute ni pé a fẹ́ béèrè ìbéèrè yes tá a bá fẹ́ béèrè question a lè unmute ká béèrè or tí a bá fẹ́ answer question a lè unmute ká béèrè so yé wa okay now All right, sir. yeah now forex ẹ jẹ́ ká tẹ̀síwájú okay so the first slide here what is forex a máa ń gbọ́ forex what is forex forex yìí jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ jẹ́ ká kọ́kọ́ rí forex tí mo sákù yìí ẹ jẹ́ ká rí bí abbreviation ẹ jẹ́ ká rí bí nǹkan tó wà in short form of foreign exchange so forex túmọ̀ sí foreign exchange àwọn míì máa ń pè ní forex àwọn míì máa ń pè ní fx àwọn míì máa ń pè ní forex àwọn míì ń pè ní fx ṣòye but àti forex o àti fx o tí wọ́n bá sọ pé forex wọ́n bá sọ pé fx in tí wọ́n túmọ̀ sí ní foreign exchange so tábà nǹkan tó wà níbà wọ́n ní the foreign exchange market which is usually known as forex or fx is the largest financial market in the world that is forex market gan fúnra rẹ̀ the foreign exchange market gan fúnra rẹ̀ òun ni the largest financial market tí a ní gbogbo àgbáyé tábà dẹ̀ sọ pé forex náà ẹ mọ̀ pé forex dàbí nǹkan tó jẹ́ pé tí a bá sọ pé nísìnyí mo wà nàìjíríà mo fẹ́ lọ sí amẹ́ríkà tí bá kúrò ní nàìjíríà tí bá lọ sí amẹ́ríkà tí bá ní náírà lọ́wọ́ tí bá dá amẹ́ríkà màá máa look láti ṣe kíni màá máa look láti change owó mi láti náírà sí kíni sí dọ́là torí pé kíni owó tó ń ná ń bẹ̀ yẹn nìyẹn in tí mo ti ṣe yẹn in a nutshell in tí mo ṣe yẹn ni pé mo ti involve ara mi nínú nǹkan tí wọ́n ń pè ní forex ẹni tó bá wà ní amẹ́ríkà náà tó wá sí nàìjíríà òun bọ̀ láti amẹ́ríkà ó kó dọ́là dání tó bá kó dọ́là dání tó bá dé nàìjíríà wàá máa look láti lọ exchange dọ́là ẹ̀ sí kíni sí náírà n tó ṣẹlẹ̀ láàrin yẹn n tí a mean by forex nìyẹn forex dàbí pé à ń ra owó kan à ń ta owó kan a fi ń rà míì n tó bá ti mú wa láti máa exchange owó kan sí owó kan exchange eléyìí sí eléyìí ó túmọ̀ sí pé a ti ń engage nínú nǹkan tí wọ́n ń ṣe kíni tí wọ́n ń pè ní forex nìyẹn àwọn míì gan engage nínú forex trading tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn engage nínú ẹ̀ n tó bá ti mú ẹ pínyàn fún ẹ dọ́là ó wá lọ síbi àwọn Burundi change àwọn àbókí ó lọ fún àbókí okay I have dollar how much in naira tó bá ti exchange ẹ̀ fún ẹ tó bá ti fún ẹ ní rate tó exchange ẹ̀ fún ẹ ẹ̀yin méjì ti transact forex ti ṣe forex nìyẹn but n tí àwọn wá ń ṣe ni pé n táwa fi wá ní interest láti sọ pé àti ẹ̀fẹ́ mọ forex a fẹ́ trade forex ni pé a fẹ́ máa trade ẹ̀ ní locally a fẹ́ máa trade ẹ̀ digitally that means we want to be trading it on our phone
that's one of the purpose táwa náà fi sọ pé okay a fẹ́ learn nǹkan tó ń jẹ́ forex but ẹ jẹ́ ká observe ẹ jẹ́ ká understand pé forex itself in tá à ń ṣe tá a mọ̀ tá à ń ṣe ni bọ̀ a lè má mọ̀ pé okay forex náà là ń wà involve pẹ̀lú. So the forex market is a global decentralized market where the world's currencies change hands. Àyàyé nǹkan tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan nìyẹn. The forex market gbogbo owó orílẹ̀-èdè ẹ mọ̀ pé a ní a lot of countries a dẹ̀ ní a lot of currencies ohun tó bá ti mú wa tá à ń exchange owó kan sówó kan à ń exchange eléyìí sílẹ̀ à ń exchange British pounds sí euro à ń exchange Japanese yen sí kinní kan gbogbo àwọn currency yẹn lásán ohun tó bá ti mú wa tá à ń exchange ẹ̀ àti involve ara wa ní nǹkan tí wọ́n ń pè ní forex nìyẹn. Now next one ẹni pé wọ́n tún sọ it is simultaneous to buying and selling of currencies of different country that is kò sí bí mo ṣe máa ní mo fẹ́ involve ní forex láì ṣe pé mo ní currency kan lọ́wọ́ currency tí mo ní lọ́wọ́ yẹn okay ẹ jẹ́ fi àpèjúwe tí bá ní dọ́là mo fẹ́ change ẹ̀ sí náírà mo ṣáà ní dọ́là ni tí mo fẹ́ change ẹ̀ sí náírà so definitely ó máa ní rate tí mo máa fẹ́ get in dọ́là bẹ́ẹ̀ náà ni tí bá ní náírà tí mo fẹ́ get dọ́là ẹ mọ̀ pé èní ìsìn nàìjíríà lè ní ìsìn dọ́là ò kì í ṣe currency wa but a máa ń fẹ́ mọ rate tí dọ́là wà ju currency wa gangan lọ fúnra ẹ̀ dọ́là ni òkè níkà nǹkan tí wọ́n dọ́là tí wọ́n ṣé dọ́là gangan ni currency wa but ọlá pé a ti rely pé okay this is also a means tí a máa fi exchange bí a fẹ́ ra goods a fẹ́ ra a lot of things because even dollar itself is a universal currency it's a universal currency so ó ti wá dàbí pé tá bá sọ pé simultaneous to buying and selling kò sí bí mo ṣe ní mo fẹ́ ra dọ́là kí mo fẹ́ fi ra dọ́là tá bá fẹ́ ra dọ́là kí lè máa fi ra dọ́là tá bá fẹ́ ra dọ́là kí lè máa fi ra dọ́là pé èèyàn fẹ́ ra dọ́là pé kí mo fẹ́ ra dọ́là kí ni máa fi ra dọ́là ní nàìjíríà tí mo wà yìí. náírà náà ni so nǹkan tó ń ṣàlàyé fún wa nìyẹn pé it is simultaneously to buying and selling nǹkan tó bá ti mú ẹ ó lè má jẹ́ dọ́là gan la fẹ́ rà ó lè jẹ́ pé mo fẹ́ lọ ra British pounds ó lè jẹ́ pé mo fẹ́ lọ ra euro ohun tí mo fẹ́ fi rà náà owó náà ni mo fẹ́ fi rà owó orílẹ̀-èdè mi náà mo fẹ́ fi rà sí owó mi so mo ti exchange owó kan sówó kan tí bá ti involve nínú nǹkan bẹ́ẹ̀ yẹn mo ti ń ṣe nǹkan tó ń jẹ́ forex nìyẹn. ṣóyè wa. now yes sir. yes ẹ jẹ́ ká wá tẹ̀síwájú so now the last one here the forex market is the largest financial market in the world with over 6.6 trillion liquidity traded in a day ṣe rí kíní kí la rò bó kíní yìí jẹ́ ta ló lè ṣàlàyé kí ni liquidity jẹ́ ta lẹ́yìn tó mọ̀ nǹkan tí liquidity jẹ́ kí ni liquidity ẹ wo nǹkan tó sọ mẹ́yẹn o the forex market is the largest financial market in the world with over 6.6 trillion liquidity traded in a day kí ló ń tẹ̀ láti sọ pé ó wà traded kí ni liquidity wá jẹ́ nínú sentence yìí. liquidity wa ó sọ fún wa nípa agbára iye ìgbéwọ̀n owó ní ojoojúmọ́. ẹ ṣe mo like bẹ́ẹ̀ ṣe dáhùn ẹ̀ yẹn owó ló ń jẹ́ liquidity ṣé rí ibi forex tá a fẹ́ wọ̀ yìí tí a bá ti rí eléyìí ká máa mọ̀ pé owó ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú forex kì í sọ money all the time liquidity ni òun ló fi jẹ́ pé ọjà forex tẹ́ ẹ nìyẹn láìsí liquidity sí ó túmọ̀ sí owó àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pa I understand normally ní outside trading or outside forex world tẹ́ pa owó leléyìí but nínú forex tẹ́ bá ti ń gbọ́ liquidity owó ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin náà ẹ wá wádùú owó tí wọ́n ní wọ́n ń trade ó wà traded in a day definitely owó tó wà nù forex gan ló wà attract àwa náà ta fẹ́ fi ní interest àti máa trade ẹ̀ owó yẹn pọ̀ ẹ wo estimate owó tí wọ́n sọ yẹn trillion nìyẹn o ó lè jẹ́ pé èní yìí sìn tá bá calculate iye owó tó wà traded lẹ́ni nínú forex market ó lè exceed 10 trillion
so kí ló ń jẹ́ kó yé wa ó ń jẹ́ kó yé wa pé owó yẹn ò stagnant èní yìí ó lè change ọ̀la ó lè decrease ọ̀la ó lè increase gẹ́gẹ́ bí tí àwọn banks náà tí wọ́n bá sọ pé àwọn ṣe transactions kan lójúmọ́ ẹ mọ̀ pé kò possible kó jẹ́ kí fígò èní kó papọ̀ sí tọ̀la kò possible àyà jẹ́ pé gbogbo transaction tí wọ́n ṣe ní èní whether bank deposit or withdrawal gbogbo ẹ̀ mọ́ra àwọn accumulation transaction gbogbo nǹkan tó ti ṣe lé ní through data analytics tó bá calculate ẹ̀ kò possible kó yẹ pé iye tó rí lé ní òun náà lọ tún máa rí ó ṣàmà fígò yẹn ṣàmà change bẹ́ẹ̀ náà ni the financial market ohun tí wọ́n fi measure kiri ni pé gbogbo nǹkan táwọn èèyàn ń trade pẹ̀lú àwọn gbogbo àwọn tó ń involve ara wọn ní forex market gbogbo owó tó fi ń trade in a day ló wà ní 6.6 trillion so owó tó wà nú ọjà yẹn náà làwa náà fi ṣe kí ni la fi ní interest pé owó yìí pọ̀ owó tó wà nú ọjà náà ni a fi mọ̀ pé okay the forex market òun ni wọ́n fi ń sọ pé it is the largest financial market in the world ṣòye wa ẹ jẹ́ a tẹ̀síwájú. Now next phase ń bẹ how do you trade forex? Báwo gan la ṣe ń trade forex? A ti sọ pé lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ wa lè máa involve gan ní forex ká má mọ̀ pé à ń trade forex. Mo ní dọ́là lọ́wọ́ mo fẹ́ lọ change ẹ̀ sí náírà mo ní náírà lọ́wọ́ mo fẹ́ lọ ra dọ́là. A ti involve ara wa nínú forex àkọ̀ṣe lórí fóònù ìyẹn túmọ̀ sí pé à ń ṣe locally. But nísìnyí tá a bá sọ pé àwa fẹ́ ṣe digitally torí obviously a ti wà ní digital era. Digitally yẹn báwo làwa ṣe fẹ́ lè trade ọjà forex mi ò fẹsẹ̀ sọ pé mo fẹ́ máa lọ máa wá gbogbo àwọn currency yìí láti gbogbo àgbáyé mo fẹ́ lọ máa wá euro mo fẹ́ máa lọ wá ilé mo fẹ́ lọ wá ilé no. Àwa ní àwọn kan tó jẹ́ pé àwọn ni true wọn làwa fi wá fẹ́ access àwọn ọjà yìí àwọn là ń pè ní broker. Láìsí broker kò sí báwa individual or retail trader táwa jẹ́ báyìí kò sí báwa ṣe fẹ́ access ọjà forex market. So broker yìí a ti máa gbá àwọn broker yìí example wọn ni bíi HFN ó yẹ ká ti máa gbá àwọn HFN right fáwọn àtàbà ti wà familiar HFN wà a tún ní ìmíì náà bẹ́ẹ̀ tó jẹ́ Octa FX àwọn méjèèjì náà example broker pọ̀ lóríṣiríṣi àwọn méjèèjì yìí there are two types of brokers tí a lè ní ìyẹn túmọ̀ sí pé true wọn àwọn náà máa sọ fún wa pé okay o fẹ́ trade euro against the dollar okay rate tó máa fi trade ẹ̀ okay ó yá o tó bá ti tẹ báyìí tó bá ti speculate pé ó yẹ kó lọ sókè tó bá tẹ báyìí tó bá lọ sókè ó make owó tó bá speculate tó bá analyse pé ó ń lọlẹ̀ tó bá tẹ sell tó bá lọlẹ̀ ó make owó so through àwọn broker yìí la fi ṣe kí ni làwa náà fi lè ní access láti máa trade àwọn ọjà forex market láì ṣe pé à ń lọ sí gbogbo ìlú kọ̀ọ̀kan láti máa lọ trade currency exchange currency. Ẹ mọ̀ pé even àwọn Burundi change àwọn mọ́là tá à ń sọ yìí ṣe mọ̀ pé àwọn náà ń benefit through forex. Most of them they are benefiting through forex láì mọ̀ báwo lọ ṣe ń benefit ẹ̀ àwọn náà máa ń fẹ́ take advantage pé okay o àzàtẹ̀ níyì o dọ́là àti náírà ó wà ní 1,350 ọ̀la yẹn a kò rí pé ó wà ní 1,390 ẹ̀wọ̀n káwọn tó rà ní réètì èní yìí iye tó máa tà lọ́la yẹn kí ló máa ṣẹlẹ̀ wọ́n máa tà ní higher profit n táwọn náà ṣe wọ́n ti ń involve so forex pays in a lot of way oníkàlùkù kọ̀ ló ń ṣe bó ṣe mọ ni. So báwa ṣe fẹ́ ṣe ń sìn yìí a fẹ́ máa ṣe ní digitally gbogbo àwọn differences between rates yẹn òun làwọn náà ti fẹ́ analyse pé okay o euro àti USD o tí bá sọ pé mo analyse market méjèèjì yìí tí bá rò pé kíní yìí ó máa lọ sókè tí bá tẹ buy tí market yẹn náà dẹ̀ ń lọ sókè ìyẹn túmọ̀ sí pé kí ni mò ń make owó tí bá tẹ sell tí bá ṣe analysis pé market yìí máa sell tí bá sell tó ń lọlẹ̀ mò ń ṣe kí ni náà mò ń make owó náà ni. So true àwọn owó wa lọ́jọ́ ajé kíkiní yìí wà possible òun ni àwọn broker àwọn ló máa provide àwọn nǹkan àwọn ọjà torí ọjà oríṣiríṣi ló wà so true wọn ni a lè fi access the trade the forex trading world ṣòye wa now ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
so ìgbà wo gan la ń trade ọjà forex yìí gan sef? Ìgbà wo gan la ń trade ọjà forex yìí? A lè trade the forex market 24/5. We can trade the forex market 24/5. Ẹni pé kò ń ṣe 24/7. Obviously bí bank ṣe operate náà ni forex market ṣe operate, obviously working days Monday to Friday òun ló fi jẹ́ 24/5. A lè rí bank tó ń ṣiṣẹ́ Monday to Sunday, kò possible. So definitely the forex market too opens on a Monday and closes on Friday. Ó máa wá ṣí ní òru mọ́ Sunday mọ́ Monday. Ṣẹ̀rí bẹ́ẹ̀. So the forex market ó wà traded in this region 24/5 Monday to Friday. Ìyẹn túmọ̀ sí pé nǹkan tó wù tún fi dá ni pé mo jẹ́ èèyàn kan tó yẹ pé mi ò ráyè láàárọ̀ o lè trade lọ́sàn-án mi ò ráyè lọ́sàn-án o lè trade lálẹ́ anytime, but it has to be from Monday to Friday. Ṣóyè wa. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Okay. Who trades forex? Who trades forex? Now, owó ta rí lẹ́ẹ̀kan tá à ń sọ pé owó yìí ṣe wá pọ̀, àwọn tó ń trade owó, àwọn tó owó ta fi make up tó fún wa ní volume yìí, àwọn tó ń trade yìí 6.6 trillion liquidity. 6.6 trillion liquidity, owó tó fún wa ló figure yẹn. Ṣáà bí àwọn kọ̀ọ̀kan ló kọ̀ kó síbẹ̀ ni? No. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé àwọn ni wọ́n make up owó yẹn. Wọ́n trade, wọ́n fi owó yẹn trade the forex market. Owó tó ń fi sínú ọjà forex, àwọn náà at the end of the day náà wọ́n fẹ́ profit. Kò sẹ́ni tó máa lóun fẹ́ trade láì ṣe pé kí ni one priority is to what? Is to make profit. Is to make profit. So àwa ní àwọn tó jẹ́ pé ó dàbí market participants. The first people on the list òun ni à ń pè ní àwọn commercial banks or investment banks. Ṣé rí àwọn commercial banks? Ẹ jẹ́ ká fi Nigeria as an example. Àwọn ní Nigeria àwọn banks wa lè fi ṣàpèjúwe commercial bank ní Nigeria wa níbà. Ṣàlá àwọn bank ta lè fi ṣàpèjúwe commercial banks níbà. Obviously àwọn Access banks, GT banks, they are our commercial banks here in Nigeria. Ṣé a mọ̀ pé àwọn banks yẹn náà àwọn náà máa ń kópa nínú forex, wọ́n máa ń kópa nínú kó máa trade the forex market? Ṣé a mọ̀? Yes, even the banks they trade with our funds. Wọ́n trade pẹ̀lú owó wa. They trade with our funds. Ó pọ̀ yẹ pé owó táwọn banks yìí máa ń lò, owó tó ṣe kí ni, owó tó lágbára ni, owó tó pọ̀ ni. Òun ló fi jẹ́ pé tá a bá lọ sórí chat wa, a máa rí i pé lórí chat wa yìí kò kàn ń ṣe bíi pé magic kan ló ṣẹlẹ̀. Ohun tó ń jẹ́ kí ọjà yìí lọ sókè, owó ló ń jẹ́ kó lọ sókè. Gbogbo àwọn green candle tẹ́ ẹ̀ rí bó ṣe ń lọ sókè, owó ló ń gbé lọ sókè. Ohun tó dẹ̀ máa ń gbé owó lọ sókè, kí làrò bí ó ń gbé owó lọ sókè, kí làrò bí ó ń gbé market yìí lọ sókè, kí ló ń push ọjà yìí lọ sókè báyìí? Owó ni, liquidity ni. Tí ó bá sí liquidity nínú ọjà yìí, a ní máa rí ọjà yìí tó ṣe ń lọ sókè. Tó bá tún ti di pé ó tún dé point táwọn èèyàn tún ti ń tà, òun la tún máa rí pé ó tún ti ń ṣe kí ni, ó tún ti ń lọlẹ̀. So àwọn tó make up kíní tó ń jẹ́ kí kíní yìí possible, òun ni àwọn mostly, even we call them the big players. In ta fi ń pè wọ́n ní big players nìyẹn. Owó tó ń lò, owó tó pọ̀ ni. They trade in high volume of currency. The big banks. Imagine commercial banks in Nigeria. Imagine commercial banks all over the world. The United States have their commercial banks. The UK have their commercial banks. Imagine gbogbo àwọn banks yẹn all over the world. Obviously,
tí wọ́n bá trade forex market àwọn náà fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ make owó ni so owó tó ń lò owó yẹn pọ̀ òun ló fi jẹ́ pé tó bá ti wọnú ọjà báyìí a máa rí àpẹẹrẹ ẹ̀ lórí chart wa a tún pè àwọn kan náà ní investment banks ṣe àwọn eléyìí náà owó tó ń lò owó yẹn náà pọ̀ àwọn eléyìí ló máa dàbí pé gbà lọ́wọ́ eléyìí gbà lọ́wọ́ eléyìí gbà lọ́wọ́ eléyìí gbà lọ́wọ́ eléyìí tí wọ́n bá ti gbàjọ tó bá pọ̀ irú wọn ló máa sọ fún yín pé owó tó wà lọ́wọ́ èyí wá invest ẹ̀ pẹ̀lú wa now tó bá ti di in 3 months a máa fún ẹ ní good ROI kí dẹ̀ ní ROI return on investment ṣé àrò bí ibi táwọn náà ti ń rówó tó ń fún wa fún ROI ṣé àrò bí wọ́n ń ka lórí igi ni àbí kọ̀ọ̀kan àbọ̀ ń wù níbi ẹ̀ǹkùlé wọn ni no àwọn náà involve nínú nǹkan tí à ń pè ní forex market tó rán believe pé tí owó bá wà tí ọ̀pọ̀lọpọ̀ owó bá wà táwọn bá trade àwọn máa rí good return so owó táwọn náà ń lò tí wọ́n fi ń trade owó tó pọ̀ ni so irú àwọn eléyìí là ń pè ní big players torí ipa wọn nínú ọjà forex àwọn náà make up owó tarí lókè yẹn almost 6.6 trillion liquidity traded in a day àwọn náà lọ make up irú ẹ̀ níyìn náà ń sìn ó máa ti ní iye tí àwọn big players yìí náà ti fi trade lénìí tó bá tún ṣe accumulation gbogbo nǹkan táwọn èèyàn trade lénìí ó tún lè exceed so àwọn náà participants ni wọ́n ẹ jẹ́ ká tún lọ wo àwọn míì náà bẹ́ẹ̀ so a tún wá ní àwọn míì a tún wá ní next one òun ni central bank now mo fẹ́ béèrè lọ́wọ́ wa ṣé a rò bí central bank ṣé wọ́n máa ń trade báwọn commercial banks ní àwọn sáré báyìí sọ pé wọ́n máa ń trade yẹn ṣá rò bí àwọn central banks náà ṣá rò bí wọ́n máa ń trade mo fẹ́ gbọ́ opinion yín. wọn kì í trade. ok kí ló tẹ́bi sọ bẹ́ẹ̀. ṣé pé àwọn náà ni wọ́n wà nídìí everything tọ́mọ bówó ṣe ń wọlé tó ṣe ń jáde everything. ẹ ṣe now central banks wọ́n ti sọ àwọn ò nídìí láti máa trade no kì í sí nǹkan tó fẹ́ fi ṣe ohun táwọn kò fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ make sure pé àwọn regulate monetary policy of their country àwọn nǹkan wo la gbọ́dọ̀ máa ṣe tí currency wa máa fi máa da against àwọn míì obviously a ní central bank wa Nàìjíríà ẹ mọ̀ pé time kan wà lọ́dà Buhari tó yẹ pé dollar against naira ó kàn worst ní kíní yẹn kó kàn rise lónìí kí ni federal government àti federal bank kí ló bá wọn fẹ́ ṣe ń gbà yẹn ìgbà yẹn lọ́wọ́ lọ make a move láti ṣe kíni láti ban crypto ń gbà yẹn move tó move yẹn pẹ̀lú in conjunction with the federal government pẹ̀lú central bank wọ́n ti move pé okay we need to do something to also make our naira gain strength against the dollar irú àwọn nǹkan báyìí ni àwọn central banks orílẹ̀-èdè oníkálukú máa ń fẹ́ ṣe wọ́n máa ń fẹ́ implement àwọn nǹkan kan tó yẹ pé okay ó máa reflect ẹ má dẹ̀ jẹ́ àtọ̀ra wa tí orílẹ̀-èdè tí country bá ń ṣe dáadáa ó máa ṣe kí ni ó máa reflect lórí currency wọn. Naira wa is nothing to talk home about. Ó yẹ ká mọ̀ even there are some even this West African country táwa ó wá gan ó ń gbẹ́lẹ́gbẹ́ àwọn owó kan ní West Africa. So àwọn central banks wọ́n máa ń ṣe àwọn nǹkan kan tó yẹ pé wọ́n máa fi make sure pé òkè o àwọn náà tún máa fún àwọn commercial banks ní rètí pé òkè rètí yìí o ò gbọ́dọ̀ go above kíní báyìí ẹ gbọ́dọ̀ go below báyìí. So they always do something to make sure that the currency of their country is what? Is paramount. So the central banks, they don't trade, they only regulate the monetary policy of their country or doing some positive things or can increase the inflation rate or something like that. So, nǹkan máa ń ṣe nìyẹn. Now, a tún wá ní àwọn míì ń bẹ. À ń pè àwọn eléyìí ní investment managers. Ṣé rí àwọn eléyìí? Ó dàbí pé ìkànnì wa mi báyìí ká kọ̀ sọ pé òkè o Mr. Kọ́lá o wọ́n ti ní ìjìnlẹ̀ mọ bó ṣe ń trade forex market irú èèyàn bíi Dangote kọ̀ wá pé òkè mo mọ̀ pé wọ̀nyí wọ́n ní oníjìnlẹ̀ bí forex market ṣe operate bó ṣe ń ṣe wá bá máa manage portfolio mi imagine kíyàn sọ pé kí Dangote ọ̀bẹ̀rò kó ní kíyàn máa bá òun manage portfolio ṣáà imagine ní iye tí portfolio ẹ̀gọ́ máa tó máa what so irú àwọn eléyìí ni wọ́n máa ń dàbí expertise nínú field wọn tó yẹ pé àwọn company gan máa ń hire àwọn pension company gan wọ́n máa ń fẹ́ hire àwọn pé òkè o owó wà a ní pool of funds wọ́n bá wa manage kó bá wa grow iye owó wa yìí tó bá grow ẹ̀
to some certain stage or certain duration ó máa ní iye ROI ó máa ní iye return tí wọn náà máa gbà. So irú àwọn èèyàn báyìí náà owó tó ń lò owó tó pọ̀ ni àwọn la máa ń classify as second big player compared to the big players themselves which are the commercial and investment banks. So owó táwọn eléyìí náà ń lò owó tó tabua ni bọ̀ kò tó ti nǹkan tí àwọn commercial yẹn ń lò. Ṣóyé so all these ones too we classify them as second big players. Now lastly ibi tí èmi àti yín ta falling sí lélẹ̀ individual investor or retail trader owó wa $100 $1,000 $100,000 wọ́n kò lè move market ó máa dàbí nǹkan tó jẹ́ pé tí wọ́n bá ju abẹ́rẹ́ sínú omi tó bá dùn kò sí nǹkan kan tó máa lápánú ẹ̀. So àwa retail trader àwa la máa ń trade extremely low compared to other financial institutions and companies. Owó táwa ń lò owó kínkínkín ni. Irú wa la máa ń sọ pé òkè o a fẹ́ jẹ́ kí a fẹ́ sọ $1,000 di $1 million. So owó táwa ń lò owó kéńké ni àwa la máa ń fẹ́ fi kékeré gba púpọ̀ lọ́wọ́ ọjà. A máa ń fẹ́ fi bíntín gba kíni gba púpọ̀ lọ́wọ́ ọjà. So owó táwa retail trader ń lò owó yẹn ò pọ̀ bí nǹkan bí àwọn ọ̀gá ń lò. Ṣóyé wa. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú. So débi tá a dé yìí ṣá ní ìbéèrè ṣá ní question ṣé gbogbo ẹ̀ ló ń yé wa. Ìbéèrè tí èmi ní ẹ sọ ní ẹ̀kan pé àwọn investor company ni àwọn investor yẹn àwọn yẹn wọ́n máa ń give ROI. ROI kí ni meaning ROI? ROI okay nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni pé àwọn investment company mo náà máa ń give ROI. ROI túmọ̀ sí return on investment pé iye tẹ kólẹ̀ yìí o $100,000 tẹ kólẹ̀ yìí o pé kẹ́ fẹ́ invest pẹ̀lú wa o in 3 months in 2 months or in 5 months ẹ máa gba bí i 10% ẹ máa rí 10% lórí ẹ̀ padà or ẹ máa rí 20% lórí ẹ̀ padà irú àwọn kan bẹ́ẹ̀ ló ń pè ní ROI return on investment return tó máa padà wá pẹ̀lú capital tẹ kólẹ̀ ṣe gẹ́tì bẹ́ẹ̀ yẹn. All right. So òun là ń pè ní ROI àwọn investment bank bẹ́ẹ̀ náà lọ wọ́n wà ní Nàìjíríà ń bẹ. So a tún wá sí abala míì ta tún ní why trade forex kí ló dé kí ni ìdí táwa gan sọ pé a fẹ́ fi máa trade forex market gan fúnra rẹ̀ gan sef. One of the reason ni pé no commission kò sí pé owó tó make yẹn o $1,000 tó make yẹn o $5,000 tó make yẹn o yá bá mú owó tèmi bẹ́ẹ̀ bá no the forex market if you make your profit it is yours. Lẹ́yìn àwọn small charges tí kíní máa gbà lọ́wọ́ wa if you make your profit it is yours. So another one is in low transaction cost. Low transaction cost. Ìyẹn túmọ̀ sí pé tí wọ́n bá sọ lẹ́yìn sí pé tẹ́ẹ̀bà ní $5,000 tẹ́ẹ̀bà ní $10,000 ẹ lè trade ọjà forex market. In fact àti ẹ̀ ti wà ní time tó yẹ pé gbogbo ẹ̀gán ti di rọrùn. Tẹ́lẹ̀ ṣé mo pé forex trading it has been in existence for years tó jẹ́ pé àwa individual yìí àti ẹ̀ ní access sí rárá kò tiẹ̀ sípò tó ń jẹ́ bí broker. Àwọn tó máa ń trade ẹ̀ bí àwọn banks nìkan àwọn big firms owó gidi ló ń lò. Bó a ti wà ní area tó jẹ́ pé gbogbo ẹ ti di rọrùn. A ti wà ní area tó jẹ́ pé gbogbo ẹ ti ṣe kí ni ó ti di rọrùn. Pẹ̀lú with as low as $20 téèyàn bá mọ téèyàn tún lè trade the forex market àwọn broker ti wá jẹ́ kó wà accessible fún
irú èmi àti yín so that àwa náà lè máa kópa kò ń ṣe pé dandandandan a gbọ́dọ̀ ní iye bí abẹ millions of dollars a gbọ́dọ̀ ní ewu ńlá láti trade even as low as $20 with the help of our broker we can also access the what the forex market show you what now àtúwá ní 24/5 tí mo sọ lẹ́ẹ̀kan ni mo sọ 24/5 yẹ pé Monday to Friday torí pé kí ni ó operate from Monday to Friday is one of the reasons why we trade it ó operate from Monday to Friday now àtúwá ní another one tí à ń pè ní kí ni leverage ṣé níbi tá a bá ti rí leverage kárí bí owó èlé kárí bí loan là ń pè ní leverage loan yẹn dàbí pé ẹ mọ̀ pé ìgbà mi wà tó yẹ pé for example àwọn broker wa yẹn wọ́n máa ń ṣe wá ní favour kan bó dàbí ìdá olójú méjì wọ́n máa ń fún wa ní favour kan pé okay tó bá lo fẹ́ lo leverage bíi loan à ń pe kinní kan ní 1:10 or highest tó a lè rí bẹ́ẹ̀ a lè rí 1:100 bẹ́ẹ̀ jẹ́ ká lo 1:100 1:100 yẹn dàbí pé wọ́n á ní mi yìí owó mi ni bí a mo ní $100 but broker mi máa jẹ́ kí n appear tí bá times 100 á jẹ́ kí n appear bí ẹni tó ní èlò bí ẹni tó ní owó ńlá mọ̀ tí bá wá pẹ̀lú owó tí mo ti ní owó ńlá yìí ẹ mọ̀ pé owó tí ó dàbí pé mo ti lówó ńlá yẹn kò ń ṣe owó tèmi loan ni broker mi jẹ́ kí n appear pé okay o ìwọ náà ṣe tàbí ọbẹ̀ ṣe bí ẹni tó lówó ńlá but tó bá ti di pé ó ti jẹ́ kí n ṣe bí ẹni tó lówó ńlá yẹn tí bá lọ sọ pé mo trade $100 ni mo ní tí bá lọ tẹ buy àbí tí mo tẹ sell tí mo lọ ń lose tí owó tí mo lose tó ta owó mi wà ní $100 owó tèmi ló máa ṣe kí ni ló máa ṣe fihàn owó broker máa padà lẹ́yìn mi pé òkè ibi tèmi lè ràn ẹ́ lọ́wọ́ dé ni mo ti yá ẹ ní owó láti lè appear bí ẹni tó ní owó but owó tó ní gangan ti kúrò ńbẹ̀ kò sí nǹkan kan tó fẹ́ ṣe kí ni tó fẹ́ lò mú so eléyìí là ń pè ní leverage ó dàbí owó èlé tó yẹ pé broker máa yá wa pé òkè o ìwọ náà fi appear bí ẹni tó ṣe kí ni tó ní owó so òun là ń pè ní leverage a tún wá ní low barriers to entry ìyẹn túmọ̀ sí pé kò síbi tó yẹ pa lè wà one of the good things nípa forex ni pé tí bá ní forex tí bá ní ìjìnlẹ̀ mọ̀ bí forex market ṣe operate kò síbi tí mo lè wà ní all over the world I can still access the forex market mo lè trade kò ṣe pé dandandandan okay tó bá wà Nàìjíríà tó bá wà ní UK tó bá ti dé Nàìjíríà o lè trade the forex no we can trade the forex market anywhere as long as a ti ní internet and ní broker and ní gbogbo nǹkan tó ta nílò láti fi lè trade we can trade the forex market so large liquidity òun ni last one a sọ fún wa pé kí ni liquidity tí mo sọ fún wa lẹ́ẹ̀kan kí là ń pè ní liquidity owó ni liquidity ẹ ṣe kì í sọ pé kì í sábà sọ owó money ní forex liquidity ni òun ló fi jẹ́ pé tí bá lọ sórí chat nísìnyìí bí mi ṣe lọ sórí chat lẹ́ẹ̀kan gbogbo ń tẹ́rí yìí tí wọ́n máa sọ gbogbo ń tẹ́rí tó wà lórí chat mi yìí owó ló liquidity ló make it up there is liquidity in the market tí bá ní there is liquidity in the market n tí mo mean ni pé there is money báwo dẹ̀ ni mo ṣe mọ̀ the way bí ọjà yìí ṣe move bó ṣe ń lọ sókè kò kàn ṣe pé kọ̀ọ̀kan ló ń gbé lọ sókè owó ló ń gbé lọ sókè so tí bá wọ pé there is liquidity in the market n tí mo mean ni pé there is money in the market there is a lot of money in the market. Show you what. So whenever we see liquidity, it is money. Large liquidity is one of the reasons why we want to trade the forex market. Owó tó wà ńbẹ̀ ló jẹ́ kí àwa náà fẹ́ ní interest láti ṣe kíni láti trade the ọjà forex market. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ṣé a tún ní ìbéèrè àbí ó ń yé wa lọ? Kò sí ìbéèrè ó ń yé wa. All right. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. So a tún wá ní àwọn section kan tó jẹ́ pé ẹ mọ̀ pa sọ fún wa pé òkè o à ń trade the forex market ní Monday to Friday ó máa ń ní àwọn section gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé gbogbo àwọn time zone yẹn ò papọ̀ a ní àwọn time zone tó yẹ pé àwọn tó wà ní Sydney ó máa ní time tó yẹ pé báwọn tó wà ní Sydney yẹn tó bá ti jí
àwọn section tàwọn ìlú tí wọ́n ní continent wọn wọ́n ti ń lè trade kíni wọ́n ti ń lè trade ọjà forex àwọn ti Tokyo náà táwọn náà bá ti jí wọ́n ti ń lè trade ọjà forex kó tó wá di pé ó kan àwọn ti London ẹ mọ̀ pé London ló ṣe kíni ó papọ̀ mọ́ ti wá ń bíbà táìmù yẹn tiẹ̀ ó ti jọra wọn sìn a ní London àti wá ní New York so àwọn section yìí ní section tó máa ń kọ́kọ́ ń ṣí ọjà òun ni Sydney section tó bá dé nǹkan bíi 10:22 p.m. nǹkan bíi òru alẹ́ Sunday mọ́ pàtẹ́ Monday àwọn section yìí ló máa ń kọ́kọ́ ṣí ọjà tó bá ṣí Tokyo náà máa bá wọn lẹ́nu ẹ̀ Tokyo náà máa bá wọn lẹ́nu ó máa gbé lọ bí nǹkan bíi 6 a.m. tó bá ti di mọ́ 7 mọ́ 8 London náà máa ṣe kí ni ó máa ṣí ó máa gbà lọ́wọ́ ẹ̀ so tó bá tún di pé London náà ti ṣí kó tó di pé London náà close New York náà máa ṣí wọn lẹ́nu so gbogbo ṣíṣí tó ń ṣí yẹn ìyẹn náà dàbí time tí ẹ mọ̀ pé ní Nàìjíríà yín báyìí sí tó bá ti di bíi 8 àwọn bíi banks wa náà ti ṣe kí ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní operate náà nìyẹn exactly náà tí time wọn náà bá open níbẹ̀ yẹn ní Sydney ní Tokyo ní London time yẹn náà ni ọjà forex náà máa ń ṣí sí lọ́dọ̀ wọn náà ń bẹ̀ but àti àwa as an individual a lè ti máa trade láti ibi Sydney section mọ́ Tokyo mọ́ London any kind of section tó bá yẹ kí ni tó bá wù wá la lè trade òun ló fi jẹ́ pé tó bá yẹ pé ó jẹ́ nǹkan tó yẹ pé alẹ́ ló máa ń ráyè o lè trade lálẹ́ tó bá yẹ pé òru náà ló like o lè trade Tokyo section tó bá yẹ pé ọwọ́ àárọ̀ náà ló like mọ́sàn o lè trade ilé tó bá yẹ pé ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ alẹ́ náà ni o lè trade ní New York so a ní different sections bẹ́ẹ̀ yẹn ní ọjà forex market. ẹ sà mo ń gbọ́ yín. mo fẹ́ bèrè àwọn section yìí ṣé èèyàn lè máa trade ẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ àbí ó wà papọ̀ bẹ́ẹ̀ ni. ó wà àwọn section yẹn dàbí pé àwọn ló ń jẹ́ kí forex kó wà open nǹkan tó kàn fi yàtọ̀ ni pé ní Sydney section yìí ẹ lè expect kí market kí owó pọ̀ ní section yìí dàbí tí London bá ti ṣí ní section yìí iye àwọn tó máa trade ń bẹ̀ wọ́n máa wà little torí most time ní Sydney section mọ́ Tokyo àwọn èèyàn máa sùn níbi àbí even ní Nàìjíríà òru ló máa bọ́ sí so àwọn kan wà tó yẹ pé ní section yìí wọn ò ní interest ibi tí owó ti ń bẹ̀rẹ̀ sí ń flow inú ọjà láti ibi tí London bá ti ṣí bẹ̀rẹ̀ báyìí òun ló fi jẹ́ pé lórí chart wa representation kan tá a mí lórí chart wa ni pé ní Sydney ẹ lè máa rí ọjà tó máa ṣe báyìí gẹ́gẹ́ bá àwòrán mi ṣe wà lórí chart Sydney mọ́ Tokyo ọjà lè máa ṣe báyìí but tó bá ti di pé London ṣí ẹ máa rí ọjà tó máa lọ sókè dáadáa kí nìyẹn ti ń sọ fún wa ó jẹ́ pé wá pé owó ti ń wọnú ọjà dáadáa àwọn èèyàn ti wà active ṣóyè yín bẹ̀ yẹn. okay thank you. So bó ṣe wà nìyẹn so a ṣe máa ṣàlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ bá ṣe ń lọ síwájú pọ̀ introduction ṣì ní gbogbo ilé. So a tún wá ní next one ó máa ń ní àwọn kọ̀ọ̀kan àwọn bíi slang àwọn bíi èdè kan tó yẹ pé téèyàn bá sọ pé èèyàn fẹ́ involve nínú forex àwọn listing tó yẹ kí èèyàn understand téèyàn bá sọ pé èèyàn involve ara ẹ̀ nínú forex market àwọn kọ̀ọ̀kan gbà tó yẹ pé tó bá lọ sọ pé òun trade forex tí ò bá mọ àwọn kìíní ìyá kọ̀ dàbí pé ṣé lè dẹ̀ mọ ohun tó ń ṣe ṣá so ó dàbí àwọn slang tó yẹ pé àwọn tó understand forex ló fi lè máa bára wọn sọ̀rọ̀ tó yẹ pé okay tí bá sọ pé the market is bullish in tí mo mean ni pé bullish tí mo mean yẹn ni pé ọjà tó wà tó ń lọ sówó òkè òun ni bullish tí bá lọ sórí chart yìí nsìn bọ́jà yìí ṣe ń lọ sókè yìí sì tí bá ní the market is bullish ó mean pé ọjà yìí ṣe kí ni ó ń lọ sówó òkè òun ló túmọ̀ sí pé ó wà bullish so mo tún lè ní pé the market is in bulls in tí mo mean náà pé ọjà yìí ṣàṣì ń lọ sókè náà ni tí bá tún sọ pé the market is on an uptrend yẹn náà mean pé ó ṣà ń lọ sókè náà ni so mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ó mean the same thing. Next one bẹ́ẹ̀ tí bá ní the market is bearish ohun tí mo mean ni pé ọjà yìí ń ṣe kí ni o ó ń lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀ ọjà yìí ń fọ́ lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀ òun ni the market is bearish ọjà tó ń tà òun ni bearish mo lè tún sọ pé the market is in bears tí mo mean ni pé bears yẹn náà mean pé ọjà yẹn ń tà ni mo tún lè lọ sọ ni pé okay the market is on a downtrend tí mo mean náà ni pé ọjà yẹn ń lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀ ni ṣòye wa
now another one tí bá ní long túmọ̀ sí pé kẹ́ buy tó bá ní pé kẹ́ short náà túmọ̀ sí pé kí ni kẹ́ sell so mo lè ní pé kẹ́ long tí bá ní long euro USD n tí mo mean ní pé kẹ́ ra ọjà yẹn tí bá ní pé short euro USD n tí mo mean ní pé kí ni kẹ́ ta ọjà yẹn. Next one bẹ́ẹ̀ òun ni leverage ṣe rí pé wọ́n ti fi síwájú ẹ̀rí báyìí pé loan ni leverage òun ni loan tí mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan yẹn. Another one bẹ́ẹ̀ ni margin yẹn ni owó tèmi gangan ní èèyàn lè parọ́ tọrọ ẹ̀ títí kó má mọ iye tó wà lọ́wọ́ ẹ̀ owó tèmi gangan ní láti fi trade ní margin. Liquidity mo sọ lẹ́ẹ̀kan liquidity ni kí ni owó ni ṣe rí pé wọ́n ti fi síwájú ẹ̀rí báyìí owó ni liquidity. Next one pips or units of measurement pips so pips yìí ó dàbí nǹkan tó jẹ́ pé ẹ mọ̀ ń sìn yìí tí bá sọ pé àná o mo rí USD NGN mo rí USD NGN ní 1,350 èní yìí o mo wá ní 1,000 kí ni o mo rí 1,400 ìyẹn ní rate ni o ẹ hàn pé tí bá máa sọ pé kí ni differences kí lè máa sọ fún mi kí lè máa sọ fún mi pé ní difference ẹ rate àná àti èní kí lè máa sọ fún mi. 50 naira. 50 naira ẹ ṣe ẹ máa sọ fún mi pé rate àná àti èní yìí o 50 naira ni o but nínú forex kì í fi any currency sọ pé òun ni differences bó ṣe fall àbí bó ṣe rise a máa sọ pé kí ni 50 pips so màá sọ pé in forex terms the market has fallen or has risen by 50 pips ẹ jọ ṣóyè wa. bẹ́ẹ̀ni. Pips náà máa fi ń wo differences bí ọjà ṣe lọ sókè sí àti bí ó ṣe wálẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ pé tí ò bá jẹ́ pé USD NGN náà mo ṣe tó bá jẹ́ pé bí àbí euro àti USD tó bá jẹ́ pé mo kọ̀ wípé mo ò lè máa sọ pé okay market yìí ó ti fall by kéde % or something or dollar no pips náà ni máa fi categorize ẹ̀ pé the market has moved upward by 200 pips the market has moved upward by 1,000 pips so pips ni differences tí ọjà ṣe ń ṣe kí ni bó ṣe ń move nínú forex market ṣe yé wa now ẹ jẹ́ ká tẹ̀síwájú another one ni bid or ask price ṣe rí bid yẹn ó dàbí pé tí bá sọ pé euro USD as an example ń sìn yìí euro USD ní EU ẹ mọ̀ pé àwọn broker wa tí mo sọ lẹ́ẹ̀kan yẹn àwọn broker yẹn ló máa provide ọjà yìí fún wa láti trade normally price ọjà yìí ó lè wà ní 1.15776 ìyẹn túmọ̀ sí pé tó bá yẹ kó mo fẹ́ ra ọjà yìí rate ti máa rí lélẹ̀ but tí bá fẹ́ bid ìyẹn túmọ̀ sí pé mo fẹ́ rà mo lè rí ní 1.15779 ṣe ni pé increment wà ń bẹ́ẹ̀ ju ta lákọ̀ọ́kọ́ lọ àbí bẹ́ẹ̀ kọ́ ìyẹn túmọ̀ sí pé iye tí broker mi fẹ́ fún mi nìyẹn láti fi lè ṣí so ohun tó bá ti jẹ́ kí normal price yàtọ̀ sí normal price kó yàtọ̀ sí price tó yẹ pé broker fún wa ìyẹn gangan ni pé iye tí broker ń wí láti fún wa láti lè ṣí ọjà yẹn nìyẹn ask price iye tí broker fún wa láti fi lè ta ọjà yẹn rèé so differences tó wà ń bẹ̀ irú eléyìí ń sìn kí ni difference tó wà ń bí báyìí bíi 2 differences tó wà ń bẹ̀ yẹn òun là ń pè ní kí ni spread yẹn ni bí àwọn broker náà ṣe ń profit ẹ̀hún pé náà téèyàn bá lọ sọ́dọ̀ àbókí téèyàn bá mú dọ́là dání pé mo fẹ́ lọ change dọ́là mi sí náírà tí bá béèrè lọ́wọ́ àbókí kí ni àbókí aláwọ̀kọ́ pé kí ni réètì ẹ ẹ̀hún kó máa ní réètì oníkálukú máa ní réètì ẹ ìyí tó bá favour mi at the end ni máa ṣe kí ni máa lọ settle pẹ̀lú bẹ́ẹ̀ náà ni ti broker yìí náà broker náà máa fún wa ní rate kò ní fún wa ní normal exact market rate ó máa fún wa ní rate tiẹ̀ so that òun gangan la lè fi ṣí bóun náà ṣe ń profit nínú forex market yẹn ṣóyè wa. ẹ jọ̀ọ́ ẹ bá mi explain ní bid yẹn. bid yẹn ni mo sọ fún wa pé broker tá bá fẹ́ rà
iye tí broker fẹ́ fún wa pé òkè iye báyìí lèmi fẹ́ fún ẹ láti rà rèé o ask yẹn iye tí mo fẹ́ fún ẹ láti tà rèé. So òun ni bid or ask price ṣòye wà bẹ́ẹ̀ yẹn. So differences tó wà ń bẹ̀ nínú pé tí broker wa máa fún wa ní normal price tó yẹ pé price tó fún wa ó increase ju normal market price tá a rí lọ òun ni àárín ibẹ̀ yẹn ni spread àárín ibẹ̀ yẹn ni spread tí broker bá ti fún wa ní exact price tó yẹ pé increment wà bí àbí changes tó wà ń bẹ̀ bí àbí 5 pips difference ni òun ni spread ṣòye. So a tún wá ní nǹkan tí à ń pè ní stop loss and take profit. Gbogbo àwọn eléyìí délẹ̀ báyìí òun la máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ní next class torí time wa. So ihun tá a ti kọ́ sófà ihun tá a ti sọ lórí ẹ̀ sófà ṣá ní ìbéèrè ṣá ní question lórí ibi tí a sọ dé lénìí. Ìbéèrè tí mo ní ni pé níbi leverage yẹn báwo ni leverage yẹn ṣe ń ṣiṣẹ́ gan-an? Okay, báwo ni leverage ṣe ń ṣiṣẹ́ àbí? Right? Okay, now leverage yẹn dàbí pé ẹ mọ̀ leverage yẹn bí option ni fún wa. Tí bá fẹ́ sọ fún broker pé tí bá fẹ́ lo leverage rárá pé mo fẹ́ lo 1:1 mo ti ń jẹ́ pé mi pé iye tèmi ní lọ́wọ́ náà mo fẹ́ fi open position ni o but tí bá fẹ́ lo 1:1 yìí ó máa láwọn ọjà kan tó yẹ pé mo máa ti bá máa ṣí ẹ rò pé wọ́n àyẹn gangan ni owó tèmi. Wọ́n àtó dé wọ́n àwájú ẹ̀ yẹn mi pé 1 times 1 náà ni mi ò times ẹ̀ pẹ̀lú unity yẹn ní ìwọ̀n pé mi ò lo leverage ni but nǹkan tó bá ti mú mi láti sọ pé láti fẹ́ lo 1:10 or 1 kìíní kan wọ́n ti ń jẹ́ kó yé broker mi pé ó mọ̀ pé wọ́n àmì ó mọ̀ pé mi ò lówó bí $100 mo ní ó máa láwọn market kan tó yẹ pé ti bá ṣí normal owó mi gan ò lè jẹ́ kí n ṣí but tí bá lo bí àwọn bí abi leverage yìí òun ló máa jẹ́ kí n lè ṣí torí pé kí ni broker mi ti assist mi láti fi lè appear bí ẹni tí ó ní owó ṣe get bẹ́ẹ̀ yìí. Mo ti understand it. Question tí mi fẹ́ bẹ̀rẹ̀ ẹ bá mi explain spread yìí. Spread. Yeah. Okay, spread mo sọ fún wa bíi pé now tá bá lọ sí orí chart wa ń sìn ẹ wo price tí euro US lélẹ́yìí for example ẹ wo price tó wà ń bẹ̀ price tó wà wájú ẹ̀ ní 1.1717126 ẹ mọ̀ pé price ta rí ọjà yìí lélẹ̀ tá bá ní a fẹ́ wá lọ sórí broker a fẹ́ lọ sórí broker through MT5 wa láti lọ trade tí bá fẹ́ open position yìí ní price yìí ó lè má jẹ́ this exact price increase lè wà tí bá wà pé mo fẹ́ rà rírà tí mo fẹ́ rà yẹn ni pé mo fẹ́ bid fún ọjà yẹn láti rà tí bá fẹ́ rà ẹ mọ̀ pé ó yẹ kó wà lower kò yẹ kó wà higher tí bá fẹ́ rà ó lè yẹ pé 6 tí mo fi sí ìbà yìí ó lè yẹ pé broker mi máa jẹ́ kí n lè ó lè wà ní 9 lórí ti normal market tí mo rí ẹ mọ̀ pé 6 ni so 9 yẹn ẹ mọ̀ pé 3 ni differences yẹn 3 tó jẹ́ difference yẹn tí broker mi ò ṣe fún mi ní normal exact price yẹn òun là ń pè ní kíni spread ṣe get bẹ́ẹ̀. ẹ jọ̀ọ́ mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè o. Okay. Ṣé gbogbo market tá a bá ń trade fún ni broker máa wà involve ni? Gbogbo àwọn market tí a bá ta fẹ́ trade broker yẹn ló máa provide wa tá bá ṣe ń tẹ̀síwájú a máa understand question tá à ń béèrè yìí better. Broker yẹn dàbí broker yẹn dàbí òun ló máa jẹ́ kí a ní broker lélẹ̀ ó ní nǹkan tá à ń pè tá bá yẹn ń tẹ̀síwájú ó ní nǹkan tá à ń pè ní MT5 broker yẹn máa provide wa login lórí MT5 yẹn láti lè trade lórí ibẹ̀ but broker yẹn ló ní àwọn market yẹn bóyá àwọn ló ní market yẹn àwọn ló máa provide wa pẹ̀lú àwọn market táwa fẹ́ fi lè trade ọjà. táwa fi trade yes irú euro USD yìí sìn yìí lórí pé euro USD chart ẹ̀ lélẹ̀ so tí bá fẹ́ lọ trade ọjà yìí lórí ọjà euro USD yìí màá ti login ní ID tí broker mi fún mi lórí sórí MT5 so tí bá lọ sórí MT5 yẹn gbogbo àwọn ọjà yẹn mo lè máa rí lórí MT5 yẹn náà so euro USD màá rí iye rate tó fẹ́ fún mi nípa euro USD òun relé ó yá open buy tí bá tẹ buy broker ti provide ẹ̀ fún mi láti lè
ṣe kí ni láti lè Láti lọ. trade Okay. ọjà yẹn Okay. ṣóyè wa Okay. but question tá à Okay. ń béèrè yìí ó sì máa yí wa lẹ́kùnrẹ́rẹ́ tá a bá ṣe ń tẹ̀síwájú a Ó ṣe dà, ń ó bẹ̀rẹ̀ dà. náà ni. All right. Ẹ ṣé gan. All right. Ẹ ṣé gan. So ṣá ní any other question? So class yìí wà recorded fáwọn àtà join late àbí àwọn àtọ́ yẹ pé àti bí àwọn àtà join late ṣá this class is recorded at the end of this class at the end of each class a máa ń record àwọn class wa a máa dẹ̀ send ẹ̀ sí group even pẹ̀lú nǹkan tẹ́ tún wò lẹ́nu ẹ tún lè tún lọ tún wò again láti tún lè fi understand ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ṣóyé so ibi tí a máa stop sílé ní nìyẹn tó bá tún di next class which is okay ọ̀dà ìpọ́jọ́ Friday ní next class wa tó bá tún di next class a tún máa continue níbi tá a stop sí ṣóyé wa so ó dàbọ̀. Ẹ ṣé gan. Ó dàbọ̀. All right. Bye. Bye. All right.